شروط الصلاة 9 awon maje mo ti o de yonu to ye pe ko gboro mo pe lara nkan to ki mesan ni won al islam akoko ni pe en ti o kirin tolorun o gba lowo re o gboro je muslimi wa dhidd al islam al kufr ida ke je eleyi ni iya keferi pelu olorun lo fi je pe ti keferi ba kirin olorun ni gba al thani al aql wa dhidd al aql al junun ele ke ji ni keyan ni la kai ida ke je eleyi ni keyan ya were الشرط الثالث التمييز هو التفريق بين الأشياء يعني يعرف أنه هذا ماء وهذا نار ليس التمييز هو البلوغ إليك تا أونكي يأتي ني أدان ياري لوري عوان كاكا بما أكبر أمي سوى جوري يوم أكبر أمي للي إنا للي كني للي إقبال للي كي يسي باتي ينبا يسي داك باتان ياني من تو ما ين يعني كي تيان باتي لسي إدان ياري لا نيو تون أتيوسي فهل ما جمع للي نوا نعم فهل تصح صلاة الصغير ibere ni pe lodo awon oni mimo nje awon kekere ti o kirun sinun re lalafia bi idha kan yufarriq bayna al ashya yumayyiz fa salatu sahiha la yumayyiz fa as-sala batila idan sele yi lodo awon afa ni pe omode to ba ti mo otun yato sosi o ti mo pe eleyi ni owo otun eleyi lowo osi eleyi ni fufun eleyi ni dudu ti o le ma se idayan ri re to ba kirun irun re lalafia bi o ba ti le se idayan ri baun irun re lalafia الشرط الرابع النية والنية محل القلب والتلفظ بها بدعة. إلى كان إنه ما جمع أونيكي أني أني كاتو كينو أني أسيني ببو أنا لا ما كوي نينو أميلوا كي صار سيسو ببو أنتو باتي واسو أني أرجادة إلى يتي سنتان نب محمد وسي أدادا لنتلام أونيك با. نعم ولابد أن يصلي على وضوء أو على اغتسال يعني لابد من رفع الحدث الأكبر بالاغتسال والأصغر بالوضوء. أني تيو كينو ona yani ki o gbe egbin to tobi abegbin ti o kere ko lara iyala boya o wewe janaba tan abi to jo be abi be ko ko je ko se alo ala eyan gbodo ma se kankan ninu mejeji ko to le lanfani ati kirun naam wala bud min izalat an najasa an al badan wal thawb wal makan alladhi usalli fi mbaka na ninu majemu o ni pe gbogbo tin je egbin idoti eri yala e to wa ni aso ni abe to wa ni ara ni abe to wa ni aye ta ti fe kirun ni oran yan ni ki yan mu ku nbe to ba fe kirun naam wala bud min istiqbal alqa'ba istiqbal makkah makkana gbogbo en ti o kirun tolorun o gba eyan o gbodo ma koju si ile olorun tin se kaaba ohun lo fi je gbogbo aye ti yan ba wa afi ko ma wa woni boni idaju ko muslimi wa ki irun re fi je itewo gba ni waju olorun wala bud min dukhul alwaqt fala yasah an yusalli qabla alwaqt wa yahrum an yuakhir as-salah an waqtiha bákanná kò sí tàbí ṣùgbọ́n ẹni tó fẹ́ kírun tọ́lọ́run ó gbà ó gbọ́dọ̀ jẹ́ kí àsìkò òun kó wọlé èyí kírun kalẹ̀ àkí àsìkò rẹ̀ tó wọlé bó ṣe jẹ́ ìwọ̀ bákanná nígbà tí àsìkò òun ti wọlé kí ẹ̀ wá lọ lára láì ní di kankan. bákanná nínú májẹ̀mú èèyàn gbọ́dọ̀ múra láti kírun fọ́lọ́run ọba àlékèọ́lá kí ẹ̀ lu ọ̀ṣọ́ rẹ̀ kó pé gbogbo téèyàn fi ń ṣọ̀ṣọ́ láwùjọ lásọ dáadáa òun lèèyàn náà gbọ́dọ̀ wọ̀ láti lọ fi jọ́sìn fọ́lọ́run ọba àlékèọ́lá ìyẹn sì gbọ́dọ̀ gbogbo tí ń jẹ́ òhò ara yẹn pátápátá. naam almar'a tughatti jami' albadan illa wajha obìnrin májẹ̀mú tí ó fi kírun tó bá fẹ́ bo òhò rẹ̀ tọ́lọ́run ó fi gbà á ó gbọ́dọ̀ gbogbo ara rẹ̀ àyàfojú rẹ̀ nìkan. naam alrajul yughatti min as-surra ila ar-rukba àmọ́ májẹ̀mú tí ẹni tí ó jẹ́ ọkùnrin láti ibi ìdodo rẹ̀ débi ojúgun rẹ̀ ó gbọ́dọ̀ bò ó tí ò ní síbi kankan tí ó jáde ń bẹ̀. ma istihbab satra al-atiqain wa akhdh kamil az-zina fi as-salah bákan náà ó gbọ́dọ̀ jẹ́ kí àwọn èjìká rẹ̀ kí ó bò kí ó gbìyànjú láti bò kó má jẹ́ pé tí ó wọ̀ yóò yọlẹ̀ tí aṣọ rẹ̀ ó sì balẹ̀ dẹ̀dẹ̀. wallahu a'lam.